Mr. Latin bottom yo. Salombe mu, obe zuntumbe. Kama njaye njeje, pele pele o. Kama lufi oba, kama njaye njeje. Baba wahidi, obe zuntumbe. Kama njaye njeje, pele pele o. Kama lufi oba, kama njaye luto. Araile, eja dewa, ewa wo Mr. Latin o. Ero ono, eja giribo, eja giribo. Baba Waiti do de o Zalombe mu Awada keri keri de o Mombo Yeah Mba ti gboro odi wa inu mi ma dun So te ra ko ta si gan Boni Ore wa Mombo Kini oti ti mu sai lo ra nta ni mi mo ko ti mo ra tan I'm not going to be able to do it. Imi won ma fi won si di drum e lo mo ti wa won ma ni awon lo awon bo so mo wa kokko mo eleyi na mo fa fi yen ki vi true mind me lo so so ki daju pa eleyi to tan won ti ma mo oti mi wa okele okele a ni pe me yen o ta ba ti debe ka joju si oga ka de fun ni envelope ka de ma bo ise pota fe se job o ah iru pattern wonu ah iru oro wo lo so a ni pe party bawo ta ba lo de party to je pe ngba ta joko Okay, boya won yin sadura lowo abi won se nkan ti won tete gbonje wa. Oto wa ni to nje. To ba lo je pe time ti wo ni ka ma lo ni won se wa wo pe won fe se a oti. Boya ni kin ni o, boya trophy ni o, boya go bed ni o. Sori agaga kan wa lo ki oga to wa lo ro pe won lo ra mate. A o ma ma lo le ni o. Ma joko sibe, mate a ma jo mu. Ti awon ti won ko canopy ati se awa, a tun ma jo pale me laro jo keji tori ti ba ri mate mo fo kan si gan. Mo fo kan so ti gan a to je. Eh? Okele. Okay. Nto important se mi. Ni ka yoju si party. Ka fun party lowo ko ri wa. Gbogbo n ta ba fe je, ta ba fe mu, ise wa ta fe se so gbogbo. Nkan ti wo wa mo ni pe sorry anytime ti ba tin ka cream ti ba fe wa so ma lo modari kan. Mi lo modari kan lo party ri. Emi. To abro lo modari kan lo party. Ni kan ma sa fo nja bi sa fo ti kan ma gbe ko ri mi pe e ma binu o. E ma binu e. Okay. Ya. Jan. Ah. Se mo mo ti rin titi ni. Oya oya oya. O ma ma mo ti ni. Ye pari oti na ka kini. Ah. E pele. E le sa. E ta ni na me. Awon ni. Ah. E si ni e emi ni kini. Ki lo se? Ah. Nkan se le ni pe aburo mi. Okay. Awa fe kan bed fun mommy wa. O wa na n gbe fun won. Ijo to won kan gangan to won gbe fun won to su sori e. Ijo ni mommy subu. Ah. O kere ngo. Ah eh eh. Wo aye ada. Mo se ran ti ni. Jo ba mi bere lowo. Won se ran ti ojo arakunrin yi ni. Nigba teyan ni ki ba won kan bedi fun aya won. Mo bere, mo ni how many kilometers ni mama? Abi how many inches ni won? So ki le mo size bedi ti ma kan. So bedi se po si lo fe kan. Ira po si ko. Mo bere inches to bere feet. Na bere feet se wa so fun mi. Se mama je basun lale ojo yen. Ti won fi wo bedi ni. Iya le so fun mo le ki won ma su si kini dan and nkan ti won so ojo ti won ma gbe wa balance to ku ni owo ko to di pe mo lo ra igi mo ti mo je gbe si ni odo awon ti mo ti si awon ni won ka mi mo jona mo de lo ya igi ni isopako mo sa ni lo ti se odo mo gbe fun kafita kan asasi bakan bakan e wo e mo ti sele ko si wala e lo gbe bag irin se yin ke wa lo se bed yin ah se loju ni se le si yin ti fo ni to e jo kini Kevin yin gan na mo bere lowo yin
kini aiso yin tori e riran dada ngba te ri ta wa so party a lo party e wa ni kemi fi party le ki wa ma lo kan be oke le he e wo da alun e da wa lohun ejo excuse sir ma ba yin ja o ah kini o le se ogbo yen lu o ti se kin to wa ti bi emi ni mo ni bi he lo ni bo he ni bi he oh se nkoro mi sir my god emi ni mo ni bi ise yo ni baje oruko yo de ni baje inu mi dupe ko se bi lo ti kan omo yin o gbede bi omo yin ko gbese ye de bi emi lo omo mi which can pattern so ye pe ba isa which can pattern so ye pe ba isa ah so ti yin ise yo ni baje ko gbe wa bi o ko kan bi but oro ojo mi niyan ki se oro bi loruko mi ma wa ba e karola e jo to mo lohun e sure ben loruko chairman gbogbo awon carpenter ni state onun se party loni ade bodo de be mi o ni single lola amo aburo mi lo ba wa le se yi wa le se so pe ma se tori te ba se ija ma se le o ma ri be se o ti gbo sa be ni mo ti se o modo yin ah omo do wa eh ah mo mo be ejo balance e ma fun wa ni owo transport wa be ni o hello hello yalo iwa iru pattern wo lo ba mi lo nisin okele so mo pe wa gbaraga lo wu ye iwo tun so loju awon customer pe iwo ni won ni bi jo se ajo ni bi ko ni so fe baye mi je aye won ni mo ba je so fe ba mi loju je ni so fe le customer ko lo do mi ni customer wa ni mo bere lo were mo ni how many kilo ni mama ni mo lo ti ko je Mr. Latina company salon pe mo ah Mr. Latina friends salon pe mo nigba ta ti jo ari pe a ma ri pe agbogbo ti aye ni 100% fi da lojo ma se se awa bi mo se wa yi mo nse mo tun ri pe asugbon ta baba e ri pe to ba wa oke ejo ta fe gbe ise mi jade awa ni ke gbe fun for real o si tan eh baba eh se ri kan ninu awon proprietor egbe wa lori fa wa si very good so based on that won dey suppose man sise to neat ise mi da baje won so pe quality material e man lo eyin ori pa so te mi gan ni se wa ni je ri pa so ti mo gan ni se sherry school wa and it to standard awa ni fe ke sise to ma substandard fun wa nitori pe awon parents yen won sha ko ju o e mo to sele nto e ke so ko le so e ni e fe ki sise to ma wa substandard bi nje ba yin se cause teni e ba ba yin se dada eni wa sodo mi in ti so go amo school di ti ti aye mo won di yen ko ni sinbe tin ba ba se o ma tight e gbo mi o ma tight anyways o da be ko te so yi wa fi mi lokan bale nkan temi fe bi yin sin ni pe se 3 million naira yen e shop o ma to se ri o ye ko du 3 million lo bo mo fe fi eleyi fine lojumora ke le gbe se mi fun wa ni eh ibere temi tun ni ni bi pe bi ojo o le ru ba le bere be ni ka bere loni ko da bo ja ro la igba to ba ti ye gun lo yo re wa already any time iri se de wa okay eh baba e ba ti ni ka bere lola awa na fe ka bere papa baba yi very good eh bi 2 million naira so to fun deposit ko le pari e a ma ra isoso tornado la ma ra to ma balance 2.5 de kesson e fi 500 so ta wa ti wa se to te ri ko da e fa 500 okan temi bale be se soro yi so e ka fun ogbo 3 million naira yin oju ni ti e se e ti sha ni yabi sheri iyawo mi o ngogo lo ni school yi iyawo ire exactly e ti ma ri doctor le mi but aba ti fe se awon big contract deyin mo ma make sure pe mo tele mo ma ba yan je o bi ri e won to sele ko lo dari je mi o emi ro pe in led master awon led mistress e kan a ma se dada lo la be se wa soro yen ma se la lejo e do kile ma je e ma wori e ma se yo kilo ogun fe wa e ma jabala e ma wori e ma wori e ba nko se pe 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 e ba nko ani e ma wori e ma je gbo baba sheri ogun e ma je kuro atekan ka to dele e je carry bank details yin ko to di 7 o'clock la leoni e ma ra lati ai ma se be e je ki fun nsi kan se te ba be se nsi o ja wo la o fi gbo be madam e ye gidi ni so tori pe e je omo luapi e yo 5000 owo yen
as a 2,995,000 for me. Yes, sir. Well, 5,000 is still something anyway. bank will then look. Olokpe. Olokpe. That's a good bank too. Okay. 3301. You see me keep we. Would you call me? Oh yeah, for me. 3301. 3301. 7703. 7703. 119. Akanji Oladele. Akanji Oladele Nigeria Enterprises. Exactly. Emily. Emily. Motiche. Ode ti lo. Ko ti lo. Ta ba ti lo ma ti ri. Ko lo. Boya ke check the bank account. Ah. Ko ti lo. Fun la ni baba lo. Ta ba check the bank account. Talika, talika. Hello Jalila. Ko ti lo. O and P nursery and primary school. Nice deal. Okay. O Tani P. Our meeting you only got me at it. O and P. Which one? Let's go. Hello. What do you think? Shugban Baba. Sherry Bashi Ferry Berry. You fell cafe in Paris. You know, Guru. 5,000 to make your attorney. You. She may Lenica. You. Oh, you get up there. You only. Never was she shared that. I'm joining Loju. My fish 10,000 for the phone. Let's go. Ajẹ mo dupe. Ajẹ o. Ajẹ o. Ah! Obe so. Yeah! Emi o bi akosin kankan ni pe boya e ni nkan kan lawo. Bo si de twa convince me sin. Nto aye pe ah, o po yeye. Agbo ofifo ni ma pariwo de oko. Ah! O da be. Ore jo ni wa lati keke bi rice atewa lajo ri ha. Ngba to ya Olorun wa so mi di PA personal PA ni emi mo fira mi je Olorun ko fi mi je o so ti ri nkan ti danu o wo fi de tan dari ah ati ko ti yan ba n se nkan gidi lowo elomi o fori le fun yan ah won so ri re lowo o bere si pe mi abi mama da won lohun. Sorry, first of all, introduction. First of all, introduction. Ah, okay, shaking to introduction. Okay, Sherry, or I'm the bestie, meaning Bushy wine. Yeah. She can look for it. Ah, who can you go tell him? Walk away in Jerry. Well, it wouldn't be done. Ah, hello, me, as you go back here, Baba, so you buy the room, Makoya. Or I'm getting a back home. O se je pe gba introduction ti igbe si aye gba ti mo fe gba visa ero de kele pe mi bayi ah ma ya lada ni kan je iwo ni ko le ma da je nu aye nko mo gba ton ti wa si rodo awa o ni gba ki mo bayi je ki ya jo gbogbo pa o na le mo pe ibi to mo lo ibi ri ni go ke me na to introduction eh ore mi re o kele ni be ko si gimeji obi ngbo olowo bi te so won ah. Kí ṣe pé àwọn kan ń bẹ wọn lóhun ọmọ náà. Mo gbọ́ sórí ta bá ti wà ní àwùjọ báyìí èmi ẹ̀rù wọn bá mi tó bá ti yin èmi jù. Àwọn òbí ta ti pọ̀ náà pọ̀ sí ní èmi tọ́ ní mi. Ẹ̀rù gan bá mi tán máa lọ jírú ẹ̀gbẹ́ torí ìta ti lágbára mi sí. Ẹni ti dojú. Kí ló ń kọ́? Sìkẹ́mi. Sìkẹ́mi ló kọ́ ní Ọlọ́run. Sórí ọmọ kan tó ṣẹlẹ̀ gbogbo rìn tí mo rìn látìgbà tí mo ti dí láàárọ̀ yìí. Ti mo tin to gba to je pe Olorun kan sikemi Olorun sikemi o tun wa gbe sikemi pade mi ah o mo mo rin sikemi mo de ma sike baje ore mi fe kini kan I ma feran ti o gbe traba yen so le gbe lo fafa be mi lo fafa so ri se bi wo ri se o ma royin fun yin ibi so ri to ba ti mo mo ti o ma ni kini ebi mo ni wọ́n máa ròyìn fún mi èmi náà dé wo máa ṣe kùtùkùtù. Òun ìfẹ́ àwọn ọmọ tí ọmọ fàgbére ti. Ẹ̀lọ́ òkèlè. Ẹ̀lọ́ láti wàhálà rẹ pọ̀ o. Mo dágbére pé òkè ibi iṣẹ́ tá a jọ mọ̀ ibi iṣẹ́ náà ni mo wà èwo ló fi kọ́ọ̀lù lémi káàkiri fún báyìí. Jọ̀kílẹ̀ tí àwọn ẹ̀ ń lọ báyìí. Ṣé ibi tó ti lọ wo iṣẹ́ náà ló ti sọ̀rọ̀ táwọn ẹ̀ ń lọ yìí. Anyway, àdúrà ti gba o. Wọ́n ti gbéṣẹ́ kan wá sí iṣẹ́ 3 million. 3 million. Mo ń gbọ́. Three. Wọ́n sì ti gbà. Wọ́n ṣe kó sísìn mo wà ṣọ́ọ̀bù. Wà wọ́kṣọ́ọ̀bù.
Mumbo. Okay, okay, okay. Ah! How about you, sir? Mumbo, me, me. Oh, don't you worry? Eh, for him. Oh, don't you sell? Eh, oh, don't you sell? Mo receive call with the council. Say, I'm a community, you will delay. Who can go in the party? Eh, surrender. Ah! Say, Tilly, why is it? Mosa, me, Timoji. Another alert of 3 million. Only want to pay me for anything. Should I know you pay my she came and gave you a look on me? Kid me doubting. Kid me doubting. Oh, say all the goggle, you don't have Ferrari can now. I think I have two bottom of 2 years alert in this. How about my own? Oh, down. Next month, on the 1st, my birthday. On the 1st? Then. On the 1st? First. You're going to be lower. On the first in the bed there. Yeah. Dubai motivation in Tanzania. Ori o mi no motivation. Ori o mi. O lo kere ju. A ma wo ko tu wa. A da ye ju. Ori o. Wo ba wa pa je life. A ti je ma te kokoroko. Eh, bed it here. Iyan ti se. Baby, o je ni ko se bed de fe mi no now. Ah, e gba mi. O se bed de ni osun to koja. Bruna se won bi ori re ni July won bi ese re August ni to fe alai bi okele kele kusigba ti won le se bede o eh jo kusigba ti won le se bede iru bede to do ti e se inaria si ni ka pe ni abi inaji okay te ba le se bede fun mi e se get together fun mo e to so nu ki to so nu be ba ti be ba yan lo go straight to the point mama talongbemu dode o talongbemu Oh, only 3 million. Only two. Oh no, only 5,000. Only 5,000. We're forbidden here. We're dash here. What you want to do? Oh yeah, Mileno. Sorry, but you're going to meet Rossi. You want to go back? Milli. Timo go 3 million. Mon Rossi, Bombini. Sorry, you don't make a lot of you. Oh, long ago, I'm not going to say you for one. Ah. And you can't even watch it today. Eh? One, she are you talking about Joko? She are you free? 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 You are here. Toma fe yin ti ai isun ko mo lesun ko mo leyin eh se eh state lo wa fe se se abai ni state ko enikan to da school ni ni school eh school ni won a fe fun 3 million eh se aye po won la ma to se ma repair ni je ba fe kan to tun ma repair ni ah o sa ti yanju gbogbo o ti patapatapatapata ino me do kan ni o eh se se bi wo o sa ti se calculator iye owo ta ma na nkan ta ma fi repair patapata mo ti ko le elu lo wa ku fa wa gbogbo ta ma fi se patapata 3 million ko mo yo 5,000 for bring you 5,000 for eh lulu wa kunle eh owo to kunle se ta ba yo owo ta ma fi se 2.1 la ma fi se 2.1 so ka pe a yo 5,000 ko nbe 900,000 lire wa eh awa eh isale ko den se se state na ni tia enikan ni private school no Austrian primary school enikan ti wa ba won se si aye ko wa se dada olodun lo dara o ba ji dara lolodun to ba so pe olodun lo dara eh bo se npe mi yen ibi faji mo wa okay eh ibi ti titi gbe le lo ta fe ba won se ibe lo lo nlo ah mo nlo won a ja ki mi lona awon lo a ja ki awon colleague mi ta jo mo fenu ja nkankan eh iye te ko ni koko o mo kan to sele bayi nisin ngba ti owo ti wa le bayi kokon fun mi ni waso iyan 50k bo ti jagbe se sibe yen ki to kuro a je pon mo a je kina ma pe awon a sa je ran a mu ogoguru but mo ni kan ma o kan pe mi pe pajawiri ni mo ni e ma jaye lo ajo tawon e fin lo o lo o le ri 1 naira e ma binu to ke bi o se nse ranu kiri to lo mu oti kiri to rin ra dada kiri yen to ke be le mi se nse se customer ma be mi workshop iroro wo lo nso yi iroro wo ni be ori so yi emi ateti jo wa ti pe ajo ni shop ni mo gba yen sugba iranu ni wo nse to pe ranu ti wo se le mi nse ta lo ba temi ba se ranu iwo na sa basa ki la nso fun mi ni waso ngba to wo de ti wole ni si bayi je ki lo clear gbese a de mo ba se fe sise okele eh ti a ba pari ise mi o le yo 1 naira fun nigba ti o ba pari ise ni n pin ere o jo kini ki lo so fun awon ya oni jedi awon elenu fenu ja ti ti won ta ki lo kan mi kan mo ni won ma gbe ko ma ta kan fun awon eyan ta joko nbe ti mo ti brag pe ah
me and my Latin ore mi I pe ajo ni sub ni pe e ma wori o e gba si mi lorun e ba gba si lorun igba ta ba pa ni se o bi o ma tete de laaro la o aro la la lo bere se o o gbo ti mo so wa tete de laaro la aro la la lo bere se o o le fun mi wa so o le ron denera o gbo o da fun mi ni 49,000 your 1,000 be kin ti e ma mo ma ti yanju ara o kele eh so fe gbo eh se kin so toro fun e ma so Check his autor of way. So, check his autor of way. Oh, ah, eh, when you check his autor of way, can you? I'm only pitying. Materials, ni mola la rola. Tabatebe, 3 days, lama vision. Tabatic paria, tani, oh, da. I your workshop. My deck, my old chef, my demo to me. So, I'm quite cotton soy, or all we need. Tony Kalem, you can gun in one body. She won't come back, can't him. 5 million, let me mark it. So, Tony, go over to our county, Nissi, bye. Iwo wa fe ma se woruti woruti woru irabisi lele fun mi ni 50k ninu owo to wa lowo e sori mo be rojo ni to so yen o ti gbo majide bi la ro la ka lo bi se ta fe se wa mi latin latin ah e ma ba mi te o ti pa gbogbo na kini mo fe gira mi lorun kini gbogbo ni mo daran e ma ba mi ke mo de ti je gbese awon mo yen de ti je tin ko lo bi were o Latin, come back here. Mr. Latin and friends, Mr. Latin and associates, Papa, why did you do that? I want to know my boy. Jo, lati jo kilo ne ti mo npe lati aro to gbe ko ni. Ko re mi dodo mi. Ke a to je pe mo yin sile ko woni. Phone na ti ring yo gbe. Elomi lo pe mi. Elomi o. Elomi lo pe mi se. Emi ni mo pe o. Iwo ko lo pe mi. Oda, eh mi ti e be lejo. Abdomo bai drag mi. Mo fun e ni ayoyo. Jo lana. Ngba te mi atejo so. So mo pe opro won aju mi ni. Eh. Mo ni ko se di wasu. That is 50k. So mo to ju mi ri. Nili a o lo ti lana emi a bere si fo abo uko bi o de send owo ye na abi jo mo fe pe question kan lowo e kleto ki marun nuko to soro bi to je pe o ma koko soro tan ko to ronu se oro ti won so se ko run ara mi orun o tori mo ma ti mo so mo so fun e mo ni mi o le send kankan kleto website le ni ba won mo ti fe website se mi ti mo wa ni ba ti mo ba won fo abo o ba won fo bo n ba e yes tori gbese ti mo je Oh, lady, 1 naira. Mo so fun e latanu. Ta ba pari ise, nigba ti e ba pari ise ni won pin ere. Oh, lady, 1 naira o. O fe te o. O fe kabuku. Iwo fe te o. O fe kabuku. Tori pe ninu 900 won le. Ta ba yo 1. O iyen duro fowo so. O ku 800. You 400. Me 400. Wo mi ni wewe. Wa so nu 400 temi. O ba mi soro wo ni pe ta ba pari ise. To e pe se lo so pe ki fun waso. Pe o fe fi ma was site o se gbo ki fun e wa so mu lo bi apalo o lo muti sori e o ki pe ni sori e daru ni so o lo polo ni so o ni mana ni iwa na ni mana se mi o ti je pe se sibe ko to pe o bi o to ko bi le ma geje o ma ge tan ke ma geje o ma gba e loju ki lo kan ti se wa lo fe si se mi ni o ma se ti ma se te mi ni na e jo sha le ba yin da si tani ye mo kere ti mo pe teyan ba kere won ni riyan lori joko o kere eh Ah, emi je wa gba mi loju. Ma wa fi olugborubo. Eh, Latin. O push mi o. Oh, emi push afi wa lo push mi. Sorry, o le pada si. A le pada si. Nti mo sorry. Won gbe se fun wa. Ehe. O di 5000 ni 3 million. Yes. Owo o ta fe fi se o je 2.1. Ere wa o je 900 o di 5000. A ma 100,000 fun owo shop. Oko 800,000 o di 5000. Dego mi o so pe mi o ni fun e lowo lese kese lai ti sise ori ki fun 50,000 o je gbese si ni oloti ori e pe ni yen ori ti e na pe ori e pa pe o ye ko mo pe ba ti e pa pari ise o le yan pe ere to wa lori e ira iyan iyan le ti na ere ko to ri pe ise ise ko wa site o ko wa site o ke mi wa site ba ngba to pe ejo e ko ka ni so mo pe mo so fun pe je ka se ni latin and okay account eh iru 3 million yen Il commence à l'osodre. 1 point. 1 point. L'homme commence à passer, oui. Et là, il y a un temps, il y a un temps, il y a un temps. Quand il y a un temps, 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 il y a un tem
bank yen lemi na rin lo se ma bi se ba ma ba yan so ah ko kan ta ma ba yan se won ri number wa ko ni un mi ki wa ti e kejo ma ja fun ni 50,000 mi o le ta e na na emi o ti wa gba 50,000 ma ma da jo ko me do to ma da emi o gba 50 mo iwo ma ti e so be ah iwo ma so ko go sa ira ko le fun mi ni 100 ni mo fe gba mo se wa igba to se pe fun ta se pe fun nigba to ri e o daru nigba to fi petrol di dodo o pe se wa ma pe 50 ti mo ni ko fun mi ke to kuro leyin gba tan na tan won to je gbese di mi ori injo daru po ni okay mo de ma fun awon mo ba ni because won wa comply met pelu mi o le fun ni kankan o le baby 100 lati fun ni 100 ah o se so o le lo je o fun ni 100 o le lo je o ola tani o le lo je jaye o pe jaye o le lo je o iro o mo kan to sele ola tani ngba won la ola tani ah ngba lele ti ra so ajo mo wura fun mi la kan mo ola kan na ma mi lowo mi o ni lowo o ni mi o ni mo okay ma send this as a message isi lo la kan na ma mi lowo mi o ni iwo ma wo sorry bo so wa ise le da wa ko faji le pada wa ko mo se fe lo gbe si aye ti e o ya ko ti mi se fe lo gbe si aye ti emi emi ma ro mi wa ni le na nta ti ba ma invite e ti ba ma invite e wa so do awon eyan ko wa se faji kilo se fe nu ko ni se le ko ni se ate fun ko capital to ni se le eh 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 mo ti send di account number ti e be yi e ti battery ma pe o ma pe to ba pe mi ni gbe ko bi wo se gbe ko mi le mi no se loju mi bayi oju koro ko kin poju koro je this is kanayo kanayo se bayi o ti ra kan number owo sa wa la kan si e ah 100 lo ma se 100 o ti send e o ti send e ni emi o ti ra la be o ma fun mi lowo bayi tori mi le ma trek lo ni were ni e ni emi ni were o kere so gbadun sa se wa na gbadun 100 ta so to gba si o le wo bike nu e ni maybe le yo o ma pe se ti mo je si le o ko ro pa wa side lola o eh side e ma gbo ti ba ti ri owo bike ti ma fi wa a de ma wa side kilo le ti mi ni wa ti o kele ra we see ko si wa na ebi ni mo ra ikun bo ti mo pe so ri ko ti lu ile be so ri pe won ti lu kankan o re mo lati won ti lu mi we yele pe ya le yele we fun gba te bi lati won ti do ti omi dupe ti ti wo mo paye ile ti baje ni o na ni mo so olohun kan so yin fo pe jo ma sise ni wo wo bo nse won ran won ran won ran won ran won ran opo lo ni mo nro lo pa ki lo mo okunrin yo se ni ma je ore mi ma ye won ti mu wa sori te ba ti sise te ti gbase owo ise ti e ba ti kokko se to je wo lo se to hun se kokko yo sapona irun ti wo lo site leni to hun o wa wa ti kokko yo wo ti e site to lo leni se nji to ba ku lejo ma ma pin iyen ni oni je ko je ma ye eh Mr. Latina friends, Mr. Latina na so she. Papa wa idi dode o. Awada keke mi de o. Mi ba rowo sile ki ma so ti. Owo ti o to fana le pe yan ba fi fana unu ko lewo. Bo ba si fe yan kun, a ma ran lo ni. Owo ti o ba run, eyan ma ran lo ni. Ah, ogoruke. Eh? Bon. Ah, mo dada. Ah, mo ti ware ori le, mo ti ware mu mi temi. O ya mi lenu na pe kilo de, ti wa nu kan lo ti sare papo je bayi. Ah, eh mi, e mo mo to ji mi loni. Kilo de? Ah, kini o kan ji mi ni. Ti gba nde lo ba ni ke sa mo lo wa le oti kaki. E wo la bro wa le oti ki ngba te ba ni jo nti. Ilo jo ba mi bi mo fi gbo pe mo ti resumo, mo ti resumo. Eh, se iwa atawon kan ti jo joko tele ni, abi wo nikan lo da joko to ngbogbo gu. Emi ni kan ni, ani mo to ji mi. Ah, kini buruko ji mi ni o. Eh, in to tere ko be lo ti. Se bi mo so fun won pe eh mo nlo si eh site. Site. Ipe ani se ni site. Ma gba mi ke. Ah. Abi mo ba de site o. Ka bere se o. Nje Latin da. No ba lo lo raso. Mo da. Se Latin gbadun bayi. Awon mo wa site ko ran won niso. O lo tun lo raso fun re. O da o to ba ti de. Se bi so lo lo ra. E so pe mi na lo ra ama. Abi ama sa ni won fi
ni won bi kan so be mi ti binu ku be nu kite ni mo se lati bayi na wo ti e bile gbogbo kan to ba wo ko ma se mo mo pe o de mi loju pe mi o ni de site yen ni gbogbo se so mo i so ti an lo lo ra nisi o le je nisu o na ni pe hello okele eh okele won lo farabale fara ani o farabale won lo ti de site la ro yi ah mo ti wa o won lo lo ra so emi na lo ra ama ah sorry won sa lo lo ra so sa eh mo ti wa mo ti lo o de lo 30 minutes nbe okele o de kuro ko fe lo toilet ni o de ri e mo emi ti de be so for 3 hours mo wa lo hospital eh mo gbe omo lo hospital mo wa lo hospital o gbe omo lo hospital o gbe omo lo hospital okele o gbe omo lo hospital o so mo ko o wa lana okele leni se ki gba poto ni wa o ni gba tan ba di sadu wa hospital mo de se hospital eleyi emi ro ko di sadu wa ni week ra so mi ro pe mo te le wa si o se mo le wa site rara boya covid abi corona ni asoleti eh wo ti asoleti gbogbo wa si hospital eh o ni wa lola na do se wo lo fe do ti omo hospital ni okele mo ti gbe ko si wahala ko si problem and ko si wahala ko si problem se olorun fun mo la lafia so o diba kan ba release wa beyan tun wa ke wa won tun aso late en wo bi wa bi mi le jare mo mi le wa week yi koko koro beyan wa ti be won tun aso late ona abi kini so la da lenu omo ro pa o ro hospital la wa yi ka bo nse ti oda iwo na ya gan ro ma gbo hospital la wa yi tori pe omi tan fa ki lo fi yato si drip emi wa gba drip nbi ni ah don't leave me ah wa le ti e ti poju ati pe oro emi ati e oga ta oga ta ni o wa la ro pe bo ba ohun lo waye se emi waye faji ni leyin ki mi kan de be o da gba to je pe o je account ti mo si ki kan de be kin oya kini password pam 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 ko de da no omo ti ma se lati o ti mu se kilo de o le jade ohun to bo lo nse iwo ma gba gun ti talon gbe mu dode o talon gbe mu mr latin dode yo e lo ni owo ta fi ra ounje fun to marun yen 64000 fojo mefa awa meje okay elo wa ni ati san 40 o ku 24000 nti mo fa bere niyan nje o ipo moto 10 liters ni mo lo alu atabo every day fun ojo mefa that is 60 liters that's 742000 owo yin confidence pe o ye ki lo se faji mo yo lo se faji emi moju to se mo te pa mo se ti mo nse 70000 okay what you go 11527 what you go okay ni huh to ko se o le confirm kakiri kilode eh imbalance to ku si owo onikaluku why ti todo temi je 118 ti todo ti enobi se bo se kagbo ti boko latoke gbogbo ngba fi to kala to ko latoke le o balance to jo kan wa ni o ba mi o gbogbo le to nko e o nko owo inconvenience o se abi aboju mi ntan mi je ni o se yowo mi miscellaneous na nbe abi kini gbogbo were ina do gbogbo le to ko yo ko fun re ni o apare lo ko si okele yes 118000 lo we 520000 o lo wo mi how come do me fa la fi she site yes ojo ka tabo lo wa okay ojo akoko to wa gan ko pe fu mo kaka fe fu ni ekeji ko pe 12 to fi lojo keji o de pada awon ta fi parise yen do se were lo ba parise yen do bawo ni 55 kiti e lo ko yi 520 si 18 wo so mo yo wo ma go mo yo ara bale okay mo yo wo ede ojojumo
ti carpenter oga carpenter le gba to ba lo sise mo yo fun ojo mefa mo de yo ojo ka tabo fun e ah jo injo o le mi ate bere gbogbo yin eh o ti bere bayi niba to ti pe monkey dey work babu dey shop to ti pe o ko du sise mo o ti lo lo mu emi sise bi akura ni mo mo bere sise ori buruku ni gbogbo le to so ajo ni shop ni to ba de gbese wa shop yi ajo gba ni kise sa ti don ni kise sa ti don ni yes keru ti e ma se ko lo ba se faji abi pa to gba se lo la ba se ba tu se re iwa ti ba se lo tu la ba se ba ma se re eh wo wo abi were ni wa ta ya o ya ni gba kankan ni o emi ni gba kankan o ni gba kankan ni o so mo mi se re ni temi lo ma se bra o mo se mo so to fun eni o to olorin buruku o lo ba ti gba o ni gba kankan o emi ni gba kankan be ni emi ni gba kankan be ni ah ejo abi so se re o ba goke ira mo wo pe se shop wa na la wa shop wa la wa la wa yi be ni mi o de si loju orun o si loju orun lojo aye mi e mo fe fi ko e logbon de pe opolo e ma jis pe eyan nte pa mo se ni ko kan igbesi aye mi o kan e na lo fi gba resort e re e resort e mi o le gba resort ta lo resort were okay hello ma gba wa da 118 papo mo 520 a ma wa si e to ba je a ma wa si ni 50 tin ba se formal ni o ma ni o le gba 1 naira leyin 118 yen o le gba 1 naira Enjo ba ma ba lo ba ba se re o. Okay. Mi o le tun kan se mo le ba kan je o. Okay. Mo le Olorun mo le pa gbe si aye. Ko ba je. Temi ba je. Blo ba je. Mo le su shop mo le pa gbogbo shop je. Wa shop shop. Olorun pa de ma ma wa e kakiri. Gbogbo e gbogbo kan to ro pa ko jo ita ro pa ti pa. Ma lo dana su. Wa dana su customer. Iwa dana su customer. Emi. Wa dana su customer. Ka to wi ka to fo. Mo emi mo ti de Gaza. Ko ba shop ma ni e. Temi ba. O gbe ni ko shop mo ki mi jo. Olorun ye ti dan dan. Lati wa. Wa ki re lama. Mr. Latina company Salon Pemu Ah Mr. Latina friends Salon Pemu Mr. Latina associate Salon Pemu Papa Waiti Jode Ejo we ba mi ki Adua loku E de ma ba mi se fun O si le mi se niyan E ah Baba Lati Ope jaye. Ti o ni wo lai lai. Ope jaye. Owo ti. Ero ni mo se pe mo gba advice lowo e. Ini yo ba fun ma so pe ori agbalagba lona oni ko fun e moran. O bobo yo se dagba ni. Advice to fun mi o ti ba kan je. Lai lai. Owo nkan ti baje arin emi atokele ogun mo. O ti baje ju igba ta wa tele tele lo. Kilo de? Ti ba mo pe to ma so pe ki se tin ba lo se o ma ba kan je ni. O ku temi lorun. Balati ki lo sele n to ba sele gangan o ni ko je ki mo all right mo fun ni mo okay okay le wa emi ni mo ni opolo ta fi sise o ti lo mu kakiri woni lo to ajo ni shop ni ta ba ti gba ise ma yo owo wa lati mi ba se to ba ti si nbe so owo to ba wa seku lajo ma pin ni 50-50 lo ba yari pe laye ta ba ti yo owo shop ere to ba ku nbe 50-50 mo ni lai lai la ba fa afẹ ba kan je shop o o lo oke gbogbo e ma daru ni o e ba se kankan ni oke le o kini mo bayi o abalati bi toro wa yi solution se wa beru ba ko oke to ba ko le o ni bi ta tun gbe wa tun fun mi na another wasted advice wo nti mo fe fun e o du gidi bi ni o ko loju kan so to ma se ekun shop si meji a jo ni shop ni ba la fe pe shop si meji ta ni ma gun ra wa se ka la si meji ba ko n bo sapa bi ke bo sapa bi a ma gun ra wa bi be ko ninu ko n fi shop yen le fun e ko lo wa bo mi ninu ki wo fi shop yen le fun ko lo wa bo mi iwo lo n sise to hun je popo bi ki bi ti wo ba wa ni la customer ma ma wa e wa lati wa gbe se fun e wisdom final joker great wisdom eleyi wo le eleyi ki emi ni mo mo se iwo ni o n fa ajilo wa se so ibi tin ba wa tin ba lo ni customer ma tele mi iba je nu o le so to ba lo wo le fi shop yen le kin fi yoda fun kemi lo pa shop si mi ele lo daju ijare o je lo o wo ele daju o ti je lo mo lo da bayi se mi o fe de goro ni ja lo ja de so ja de ah opolo yen po salon pe mu dode o salon pe mu Mr. Latin dode o salon pemu mi fe ke mi ati eja tori nkan to se ni last week
ti mi o ba sora ijo kan ma gura wa kan mo bi tori wa ni kan kan ni were bi were se wa nu opo lu e lo se wa nu opo lo mi na beni itore le mi fe ki en ton ton ki gbo pa kukurun le le mi se fe dana sobi o fe dana sobi e ki en ton ton run le eh tori ton ton to fe ko run le yen ni mo se pe pade yi okay o tori o ba so pe ko ni je ti baba to mo ko ma lala oya oya emi a je do ni bi ni eh ajo gba bi ni inu mi dun ajo kose lodo oga kan na inu mi dun so ti ye a de ton se po sugba inira ni bi ba gbe sodo mi inira o beni kini inira pe ajo ni sobu ni ta ba gba sese ajo njowo sobu ajo njowo sobu ko be ta lo sise ta lo se wahala ta lo foju fina ewe wo ni ta lo foju fina ajo asa ajo nse ni won sa mo pe mi atela ajo nse bi ba se tori ki wahala ma le sele o mo se ma bayi wa okay ai mi ati e o le jo se mo a le jo se mo eh sobu wa re mo fe ka pin yala to ni lo ka ma jo pade mo ah ka wa wo eni ti ya ma je ka wo eni ti ya ma je o gba ti mo wi ka wo ti ya ma je eh ore ja ye mi nisin ni eh ya ki pin ya ki o de ba emi ati eh emi o ro be to ba je pe be na lo ro eh yin o kan mi eh ja ye ka se ba ti fe se ka la ko ke ye gbo se ko lo ma fi mu ti ke ka gba se ko ma de be laarin ose kan ko ma puro won fo mi si mi lara won fe je si mi lara se en ma ma fe si ya ja igba ti irin mi ti ko ba mi ra ye jo ati ro gbogbo yen danu very good shop yi to ba pe shop yi lo wu e emi a kuro fun e asiro gbogbo orinse ta ni bi ati owo ta fe fi gba shop mi e ko owo yen e ko fe mi ma lo gba shop si bi to wa wu mi to wa pe shop lo fe gba si bi to ba wu e asiro won to wa bi a ko fun e wa lo gba shop si ba wu e ka ma pade mo ka ma ri mi ni gbadu aru e mo ka we ti a ba je ka we to ba soku pada wa bi se n gbo sodik a eh ki a ko wo fun wo jo se ba ma siru e okay kani iwo ni o fe lo gba shop sita mi a wa nbi eh won de ba se te lo bojo ti lo fe mu bojo kitchen lo fe ta wa ma takiti e ba de lo gba shop ma se te mi to lo ran mi okay ton ba gbe se wa emi ma ma da se si lagbara olohun ah ise wo se apoti na fe ma gbo wa bi ko si to gbutu to kan mi okay ka wa li emi ni mo fe lo so kini ma gba ma ko asiro to wa nbi atowo to le fi gba shop atowo orise to wa nbi ako fun e ade baba ti lo jo ti eyan ba fe ka wa ni eyan fe kuro ni ke eyan so pe ohun o si se nbi bayi mo ninu gbogbo nkan to kale elo le niyan ma gba eh ajo ma siro ni elo lo to elo bi to iwo na wo calculator ewo ni aburo mo bi mi se wa na mo to to ni ati irinse to wa nbi ati shop ti eyan ma gba 750,000 beni nuwo ta nile o ka oso pelu gbogbo ni se o le ni iro ropa ibi bayi worth 1.5 million okay o worth ati owo ta ni lakanti o ayi pe ati e fe si awo 1.5 million ora so fe gbo eh ko 750 fe mi iwo duro bi ah o le fi bile fun mi wo gangan lo le a lo le ni o sorry 750 o lo le ni mi 750 yen le mi fe gba se bo loju 1.5 only 1.5 nsin order ebe order 750 le mi fe gba 750 fe gba owo ni mo fe gba wo bi to ba pada wa mi ni gbe o toro mo ko ma sun ekun risi ni wipe ti ba ko 70 fun e to ba lo fi mu oti mi ko kan mi o ko kan e ko kan e ma worry to ba wu mi mo le lo si bet mo le lo si shop bet mo le ni mi se ka fin ta mo mo le order ma tun si shop oti to je pe ti ba tin ta oti bayi ele ti ma se ran mo e sa ri ba mi ra fenu ja lo ba mi ra kan wa mama si fridge fun mama ra si be 750 yen mo pa ye baje parata kilo kan ti so ri pe aye ti baje patapata ajo wa lo do oga kan na ajo ko ise ajo se freedom jo kan na kan wa oga wa pa po pe e lo workshop ke ni jo ma ran ayin lowo so bet na jari ko fe lo si bi apalo lo fe lo si e ngba ti ori mi o ba de pe iwon ba teyan mo kan o te ti robile joju 750 yen ti wa lokan mi o bo se ri mo se fe gbagan mo se fe na mo ti wo pe ah igo mele mole mole ni ibo ni won ti se uko bi abi ki won te 750 yen o ya ba mi ko a ma lo si bank bank wo ah ta lo bank ni so ni se transfer ni le se transfer ma a ma close account ti ah a ma de bank a ma close account ti wa o de ni ma gba 750 ma gba fun e a de ma de police station kilo de se mo daran ni gp o ma ba se we iwe were wo ma ni mi se ma ani mi o fe ri e mo se ah so pa ti mo wi ni mo sa ma gba 750 wa gba leni leni 750 like pay
ko si wala se mo mu fun mi dani ko gbo lu ke pade mi o ni tan ko pade mi bi a pa lo ibi ta ti man se faji mo loro ti mo fe ba so 750 bye boya jalo se police station ya ma gba 750 nisisin 50 ori e gan sorry ibi ti ma to sorry to ba mo le to rago meji gan fun o mo to se ni o ba gbo 750 e mo ti abi kin transfer agbo e so do gbo lu ke ni ko transfer owo si 750 police station police a ko lo bayi sa ti gbowo ni agbowo ale lo police station eh ni to Mr. Latina company salon pe mu Mr. Latina friends salon pe mu Mr. Latina na so she salon pe mu baba wa so mo pe oro pe pe ya temi ati lati ta kan ya yi eh oro pe wahala ni ah dona se eru jamba won ni ko se pe eru jamba eru jabi ti bawo wahala ni lo to laarin mi ati e wahala la ni o tori mi ati e jo mo pe laarin mi ati e a jo mo ni pe gbogbo se te se lati ni sise awa kan gba ni abi bo ti wa de bayi mu ta le se ta ba fe ki gbadun yen ko mo continue o ni ka lo be ah ka lo be eh ibi ti mo ti se eh o daro kin tun lo si e ka le nbe eh leyin igba mere ni a bu mi e ka le o ah lai si le lai lo lori ledo agidigbo ah o tun ba bayan gbo a le ma gbenu si mike everything and setu bado na ma setu e je ke mi dabi mi duma as kin di bado na kin setu e lowo kan lati awa so re de eyan pataki a tun a ma gbera ga ju bo si wa tele lo je ko so re di a ri pe mi le dagbaye lai so je o so re di tori ba se n gbadun yi lo mo da teyan ba ma to osi wo ah teyan ba to osi wo lo mo je a to osi o si oda o igbadun lo da o ma wa lo be kisi won nikan lo ma lo emi na ma lo emi ni ma se mi duma emi ni ma se ba do a le tese lori message ni ro text message la ma fi bebe ro whatsapp ni ko je ka lo ka send a voice note ani ko je ka lo te ba ti debe ma wa ba ma se to ko ma binu a ma ma se dada iwo na wa de change iwa to mi ba pa le oko de o ma pa wa da ni to ba ti bonus kile nbe ma je emi nkan ti mi na tun wo ni ta ba tun pada lo be ti se aye faji ile ma yo mo se ta won je ngbadun le mi wa o okay je ngbadun le mi na wa je ngbadun de lo ma gbadun o gba eyan to pada so pe e jo eh o de nsoku o de ni oro to nso yi o de eyan nu kan ko n to wa so o kini kan emi ro wo na o na o be o ko be Mr. Latina company salon pe mu Mr. Latina friends lagbara olohun mo tin sami yo tun ma da fun eh oboluke mo nse ise lowo ni o mi o de ni fe ki e fi tin te fi ku ba mo mo nta fe so eso papapa mo mo da oju oni ti o adu are o si gba fi adu ale n te fe so gangan ni ke so so ora adu ami ti gba tori mo mo se eh mo mo dada ni o ni baje dakun sori ki nkan ma ba baje ni ti an ba riyan meji ti nja en to ba wa laarin ohun ni peacemaker peacemaker ni mo wa ti nba ati miduma lo ti nkan ba nsele ti mi nsetu e kini mo je miduma fun dakun laarin wa to kele mo fe ka nsetu kini e ti mi we ba do nef so kini ko a je pe mi wulo ti mo wa laarin meji dakun farabale so kini so pa nja se igba to de bi sa se mi o de lohun se mi o ki e oda mi lohun so ki mi se mi o de lohun a ja ise lori kaluku mu lo toto nkan kan mi ti mo lo gangan run e le jo mo kira ke jo mo sore a mo se be jo nsi se tele ni eh eh ise te jo nsi tele tele le mi fe ko continue wa ke jo mo se lo sobu wa longo to kan lo gba kale ki se sobu emi ti se bi sobu lade ni gbogbo en tutu ina lo ririn kini sobu ese titi lo tun gba sobu si kini gbogbo yin se o le bo si gbangbadun ko mo re ko le ma ri be ye bu yun nko n to kan ni pe gbogbo rin se to lohun ra sibe ko ma ko bo ni ikini se yo kan ni sumutu lora e jo ko abi ke jo ma sise lo papo da ku so fe gbo so fe gbo mo fe gbo so fe ran mi dada to ba fe ran mi o ni fe kaye mi baje mi fe ko baje nigba ta ma pin ya ajojo ko ni se bi lo fe abo fe lo toi pe bi lo fe e fe mi lowo ki lo gba shops bo mi toi pe o fe lo ki fun e lo wo de ki fun lowo se mi ni mo ni ko lo gba shops e be titi
se mo ni ko lo gba lo go shop e bi le re na ngbo gbowo e so yen lana a be se bo ni a fi gba bi kekere to wa ni begbe awon tan ta kini baba je mu iyoku a ti fi jo a ti mo ti iyen ko iyen ti e ko loro bayi ta ba gbase ka pa gbase 1 million ti ere wa wa je 300,000 a ma yo 100,000 for shop abi 200 to ku 100,000 to kan o ma fi jagba ni o le ni 5,000 nu e o le ki 7,000 nu e o ma gba owo yen tapatapata ta ba wa lo se ka pe jo be wa la be fi se yen ko le wa to meta emi ni ma fori fa emi ni ma sise emi ma lo ko emi ma ko lo jo iru aye o ni e o ye ko mo ko de mo se o ye ko mo pe su nba mo kan apoti awo o ye ko mo pe su nba nawo nkan to sele ni pe iwo ranti awon se to ni mo le ma wa fun 7 days yen o le je ko ta ba la lo site a o ka whatsapp a ti ma mo ogogoro yo so ba tan to ba pe e ma fe ri ba ma ko lo face lo ma se biuri femi le akutujo peya a ko ko ranse o ti lorun gbogbo are yi en to ba mi so to fi se wo ri po to ti mu ti o la ro yi wo kin ba re soro to ba fe re o ye ko ma ba so pe ma mu ti mo ma mu ti mo mo n ba soro ngba ti o wa gbo nko o kan mi o si betele iwo na o ti run lenu e olohun sanu wa n wa yo snap ni e kini snap e nikan lo fun ani se kan ajo o ni snap odidi kan lojumo la ma mu ko le dai na ni ele ti ayo kan kan lo e ti to sori iro e fun won na to kan jo e ti se ki sara yin mo iro a so wo iro emi na ni temi e se o te ti da ogoluka o ti da sori gbogbo n to so lataro e je ayo ro ti ko nbe eni ye o ta so orin to nta abi gbogbo to so o so kankan gbogbo na o mebe be ni iro oro ebe ko kini shop longolongo ti alagba eyan to je pa awon baba jebu won mo leti wa ni o mo pe lai si wo ise o le mi le dasi iwo na so le kan oni mo kan poti owo to emi o mo pe mo mi won kini yen dada enu gba ti mo si debe yen awon wa ba mi jalekun nikan ni mo kan ri pe agbagbe ki sinu ile so awon elomi ton de ni won ma bere yan sobu emi ma ti jade lo mo le ti lo se faji kan to de mo o pe ohun lo ma nwo so nigba ti a fi wa bi bayi na o mo pe ma ti jade a le wa ngboro itala wa wa ohun lo ma so pe won ti bise wa so bi manager iro nkan ti mo so gangan ni pe sa ma ko sa ma binu ma binu o mo ko ni manager o ni manager o ni manager ha ni manager o ti ni manager ohun lo ma nti okay wa da very good e se gbogbo teso ni mo ti gbo to ba ba nkan to ba danjo mi wa sodo mi wa mo pe eyan ni mi sugbe le to ba wa yi ti o ba je pe o ba ni ru mi lore legbon laburo o ni fe ka yi e baje abi se ki to gbe la ability ki to gbe korun fi korun iro korun ara ability ko se emi atenis bayi a jo kon se carpenter so da kemi mo a lo ru omi ni arin oja point abi o ti regret o ti repent ko ti regret o repent se o ma sun ekun Mr. Latina, Mr. Sushi, Mr. Awada, Kerry, Kerry, Mr. Okay. Beauty engineer le mi. Okay. So mo ma gba se so as a contractor. So I want nise ko ni lade o. Lade. Be se. Okay. So ta fe kun ba wa roof re. Okay. So you understand? Yeah. So but gbogbo won eyan ti won wa oga o like e. So oga wa ni pe awon mo eyan kan. Ibo won ni ise da, ibo ma sise dada. Ibi ka wa eniyan lo. Awon lo ju ebi bayi fun mi o. As a matter of fact. So o ni je kin de bi bayi la ro yi. Ko si wala. Awa na ko Olorun ni. Won so pe bi ko ba se pe Oluwa ko le na. O si se kan se lasan ni. Be ni Olorun mo ja si lasan. Ami Olorun. Okele ni wa lo to. E ma ti ri okele fe so. A ma ba won yan ise lori si si lo to. E de ni ladirin ni estate yin. Ladirin ni estate. Okay. Igba wo ni ki a wa wo site yin. Ka le mo iye to ma na yin ati igba wo la fe bere e je ka fi si ojo Wednesday now Wednesday e ko si wala e to ba ti di aro oda ojo Wednesday mo ma pick in bi time wo le fe wa we have be 8
Is it 8 a.m. or 8 p.m.? 8 a.m. Tell him about it, Debbie. Even though tell about it, bam, MRE, phone number, Milara, Kenny Sambo, do, okay, Leven, somebody. Help me. Ele do dem abi kemi do dem where is it is where is it what's the problem eh se mo pe awa la fe fun ise beni eyin lo e ye ko je awa la mama wa yin kiri eyin e do de wa show by 10 o'clock bi ogun ayin ni ba dani loju a ma fi ngbari to wa ni 10 yen ojo Wednesday e je ka ba yin you are welcome e se gosa e pele nice meeting Mori re kan re mi o emi gangan lori re kan digidi bombo mo fe sare ko se transan hello soji ni suru mi kan e loju ti ba ladehun nkan temi kan fe so fun won ni pe ise ti mo gbe fun yin ti mo gbe fun yen e ma tete pari o because won ti tun gbe se mi wa o de mo pe ti ise ba tin ba sele to ba n ba sele a le ni carry over tabi angin over so to ba tete pari yen ka le berin eleyi ti mo ni so fun nu agba enu so hun owowo as a junk imagine jojo no worry tete pari yen all right o ti yemi ogoluke ogbon ni o am I dreaming mo kan wo pe sori mo kan gbe se wa lori siri sori teyan ba yo ni to ba ti gbon ebi o ni pa se bi wo lo ni packaging foran le aye yi ti wo ba ti gba se enikan ni o mo se ngba ti kan so pe were lo n to ka ni ti e so lohun o tete ati pe ise ohun na ti won so yi na melo le mi se nu e de lai ke mi kan joko n temi ki ma fenu mu fenu ja ala lo site kan won ni won fe kankan won sa o mo pe a ma aya won mo a mi ta mi won kan e kan mo kan wo pe eleyi to kan yi so da boyo da bi ko da emi gan ti e mo mo kan sa mo pe o kan sibe sibe na won si mama wa mi wa fun ra mo to bere lowo e pe so da mu re na lo da omo temi ri ile bi ta wa ile olora ni be mo so mo se ile olora abile assorted both are not Bota no. Jo ba jo lora o ma ja la sote. O ya mi lenu gan. Tori pe suddenly ta de be everything den ja lura. Ani mo tun test ma e pe o le raye ni eti o. Mo no ma to te ni o lohun wa oke. Ko si wala. A ma da fun wa lo. Se. If mo ti wa n bayi to je pe awon kan mi won tun fi so so ba won to nta posile. Won de wa fi posile mi. A pe aye kan posile lo ma nkan. Ko je to won se posile eyan. Ko se wa ni. Won fe kan posi faja. Mo ni bo si aja se wa je won ni awon mind ye tin ba fe gba bo si aja mi o wa se mi bi en to si mba ti saji won emi o bo wa se ma bo si aja Mr. Latina company Mr. Latina friends Shola o se pe mi mo ti Latin fi pe mi emi na gbodo de bi laipe awon Latin ti n ba ni ki n wo ohun to sele laarin emi ati e ko ye ko pe mi ki n wa o tori ni ayin lo ti timi lo timi lo lemi danu lo timi ese mi wole awon ohun to je mi wa ni pe sokoto ni o gbo ore o ni gbo toro ohun ti a n pe lore ore wa ni ile ore o gbe o emi o si fe dale ore n temi ko mo dabi pe mo wa n fi sodo enikan n fi sodo enikan ki lo wa nu pe ka ja ka pari e ko ti tan o ti wa bo o so temi debi lo je n wa bo ma binu wa o ti tan ni oye ni yoruba so pe agba n wo mo kan roye wi pe okele tori ti ma fe ba yan ja ma diju ja ni o aja mama la ni mi sugbon ma se alo ki to ja kini o to sele now ba mi bi okele lere kini nkan to wa da si shop mi ti mi fi rise gba mo kini nkan to wa da si shop mi ta wo customer fi save mi ta ni bodo gbe se wa mo iwo ori se gba bi shop se to o boluke o buru ju esu lo o buru de bi wi pe bi ke ma se inawo loko ki won wa re elubo nle inawo loko beni won re elubo nle beni bo ti rire won da no posit how to consider ko ma se na won village ko lo re elubo nle ko so so ri be wahala nla ni iya ta iba to nta kan be yen 250 mo se je disin 250,000 naira ni mo je to se kuti mo fe fun odun e mo tin gbo won moto lo le 3 weeks ago ni moto mi ti gori odo mi ori se disin ten je ti knock o ti worst gan
alo buru wu gbon ti mo so ni o gbon ti mo so ni en to ni yawo to lomo ko ma rowo mu lo le bo bi keyan wa ninu oko bi keyan wa ninu oko ko wa ni isu de wu mi je o ko e sai lo ra ndu mota ah iro gbogun ton so yi ahin ni se mi o tori omo n to wa sele gangan okele on gba awon baba te buruku kan ni se ko do si tun gba bi se kan bi estate ni ladirin to won ba kan eni ti o mo se ali awon ti ma gbe se fun o gba awon ti ma gbe se fun baba ti gba ta wa n lo n se faji ni o se wa di pe wo eni ti o mo se ni ri se gba ti wo to wa mo se gangan ti o wa ri se kilo ako iyen gangan na ni ijo te wa bi yen kile wa da le ta wa bebe eh jo kile da sile kile dogbo tori mo mo pe be ko le wa be e wa dogbo dan kan le bi ni dale mi akanje ajo ma yi akanje wo nbo mo ti dan kan le ibi je ijo ti mo le yin so ye be ko le wa be sori ka so ni tubinu bi ko laarin ma te da ani e mo kan wo ke ka make peace njo yen ni so fe gbo so fe gbo mo de lo gba to ba di odo iwo go ni ko bi o ni ba lo o le ro be kan nigba to ba dodo lopa o ma salaye kile mi se on to se ni pe o mu oyan wa te wa da kan le shop mi mi o de ri se mo ah lati o do accuse mi be ni gba to ba dodo lopa to ba di odo lopa wa ro wa so lori nkan ti mi mo wa se o fowo me se o iwo lo mu okele wa bi te wa da kan le iwo na tan mi wa fi ya je mi ni be ni o fe lo ma lo ante ju fun mi o fe lo o ya fowo mi ti kiri ko wa iso tornado ko kan mi boy kan jesu di kan mi se yen se bi kan mi ta ni e di pi o ni ba kan mi boy kan jesu ko kan mi tornado o so police mi ni gba fun e o mo luka ma ro e o oro mi ma ro e o ma bi ya je ni o ko ma ete a wa bi o pe ko gba pada o ko luka eh o mo to sele wa some police station ah wa lati o te ati mi blade he said that Mr. Latina company Salon Pemu Ah Mr. Latina friends Salon Pemu Mr. Latina na so she Salon Pemu She me tin pa lo si school lo se ibai I wo no shago gugu explanation ti bu she and ni wo was dey be we pe come on kan so pe ka kan ko lo tomode ma ko wo si yen lati 2 weeks wo dodo mi keke to mo fi rin gbogbo pe ko da ko so ka kan po si we ji ko si ko si ko so me yo kan to dodo mi that over 2 weeks bye bo she mo wi pe gbogbo nkan to nsele yin dadi mi en lef mo lo ba customer le wi pe ko ma gbe se wa fun mi mo so be e ko ye mi ore yin te jo n lo shop tele ti e wa ja tuka se ro bi o mama ro ire kan yin ni gbogbo ona ti e fi ni julo te fi ni so ire to lo won ma sa eyin to tin je o dadi mi o ma ti fe ma je igun bayi ore mi ti a jo ja tuka ko ni rore rewo mi eyi to tin je ran o ma ti fe ma je igun bayi owo school ko lo me wa bere o wa si mi ni salon pe mu Mr. Latina company salon pe mu ah Mr. Latina friends salon pe mu Mr. Latina na so she salon pe mu sheri ti obirin ba ko ni okunrin bayi okunrin yen se ma baje na ma sare e bokunrin na ba de ko obirin le bobirin o se ni lari na ma sare e mo mo pe okele lo nse bi se bi gba to obirin akokunrin ba kora won le ni won o le gba doka yi won joda okele lo toripo tu ko lodo mi yen oni wa lati de bayi be se papa baye ti e na je to no ni je to ni mu loku wa o si da yin loju o pa pẹlẹ pẹlẹ laafi pamukuru pẹlẹ o da mi loju ju ada lo o ku ki wo ruru ka wa ruru e ni suru nbo e ba mba ye je ba ta ni e ba oya e fowo mejeji di mu o ye ma wo mi bayi e teju mo mi ke wo mi re ina yoro yoro ni sawoju ale orun yanran yanran ni nsawoju osan ikan kankan kankan ni nsawoye yi olokun ikeni mu e mama gbe mu o salon gbe mu eke sara eke sebi salon gbe mu eke si gbogbara ije
Kidney, liver, all important too. Ni joba fi so pe ko ko awon lailon yin ko le o si si nfenu ja na. Ijoba to ni ki won ko ko le. Kini ijoba gan ri se se ni ti liver e gan to n function. O ya mo to sele. Emi na fe mu fun mi. Iwo, mo mo. Mo mo ruwo. Sori ko gbowo lowo mi. O san ju ko gba kini lowo mi. Okele, fun mi. This is my partner. Kini ni partner mi? Ni to ba fe so ni ko so. O le change. Mi le change. Aloro. Orowo. Orowo lo fe ma mi so. Okay, o tin fi. Ba wo bo se drag mi? Okele. Eh? O tin fi. Mo fi. O a ti edupe. Se bi mi o se baby boutique ton fin ta so. Don't ever your life advise me about my kidney. I hold my kidney. Yeah, iwo fi kidney ti e. Dara to ba we. This is ara. To wu mi. Aloro. Orowo la. Okele, are Mr. Latin? I got sir. Edro. Hey, mommy. Dada. Hey, but tell me like kan ki mi. Toni te ko okele lodo yin. Isa ti o so okele lodo mi. Pele. O so okele pelu ngba yin. So ti o ba so okele pelu mi, e le e da mi mo. E ma bi mi sabo okele la mo yin mo. Try you. Oh, gbọn kan ti won so. Ki na so. Mo le ri mi e kimi. Won ni gba ti o so kele lodo mi. E kaabo. E kurun. O da be ku mo so. Ki se ko da bi pe sun. E ti sun. Onu ni gba towo omode, onu ni gba towo agbalagba. Mo mo de ba sun towo re bo. Ba gba ba sun towo re bo were were ni no n jogi wara wara omode to ko isisi bo. O ye ba nko. O lala ke. E lala. Beni sa. Ki le ri loju ala yin. Mo lana pe mo lo bi kan. Mo ri awon kan. O ki mi. O to po se. Mo pa di o kele. Emi ti advise pe ko ye mu oti mo. Awa jo nlo. That same people ti mo pade to o ki mi ye. O wa ni hele o kele atemi. Mana se bi mo ki e da won nigba to so kele pelu mi. Mo ka taji. O gbo se mi se se mo so. O kwile lo nse mi. Eni suru. Oro ki be. O si ye mi daada. Nje mo le foju ri okele ohun. Emi o ba soro ko de dile wa bi o. Mo wa mo le ko wa ni babalawo. O to se ka o ni wa. O mo to se. E ku on di do ire mo de ni. Yo wa. Leni ti mo mo daada. Yo wa bi. E mo daada. E fi yun le fi mi. Bi o se de bi emi o mo. Eyen wa ba mi bi lola. Akobelu. Ẹyin tó bá ti ń tóbi aago mẹ́wàá láàárọ̀ la. Kò yé àwọn ẹ̀dá Ádámù, ó pọ̀ ju èyí tó yé wa lọ. Sábàbí ni nǹkan, àyànmú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bílídùmarè ṣe ń ṣe nǹkan tiẹ̀ òun ló yé. Nígbà míì Elédùmarè á gbé àyànmọ́ àti sábàbí ọmọ ọ̀dọ̀ pẹ̀lú bàbá olówó tàbí ìyá olówó kan. Ń pé kí ọmọ ọ̀dọ̀ ó máa sáàfù lọ́ndà ìyá olówó yìí. Kí ìyá olówó yìí lè máa ti ara ọmọ ọ̀dọ̀ yìí gun òkè lówó sí lọ́lá sí lálàáfíà sí. Àmọ́ kò ní í yé bàbá olówó tàbí ìyá olówó yìí. Olówó á rò wípé mímọ̀ ṣe òun ni tí ò sì ní wá mọ̀ pé ọ̀la ọmọ ọ̀dọ́ ń lòun jẹ lọ́dọ̀ ọlọ́run. Ọlọ́run tún ń lo àbúrò fún ẹ̀gbọ́n.
a ma lo ebon fun aburo a ma lo aya fun oko be a se ma lo oko fun aya koda o le je omo omo ise lasan teyan kan fun ni nkan pe gba ohun ni anfani a ti ma wa anfani ayo anfani re a se ma toni ton lowo koda a se ma lo ore sore bi iru ore wa yi to je omo ti ti ki ka kokun ti ki nan ni nkan te si jojo re teyan wa ro pe bo n se nse balabala bo se nse iranu ti e npe ko ba ti yin mu e si mo pe ola alamu un la di e fi mu minu agbada ola baba omo ni momo yo ola bata un ni mudo shon ola ore ti yin te ka te ro pe o n wa radarada ohun leyin fi n lowo leyin fi n rise le fi n mo se nigba te wa jo se mo te yara bawo le se wa si ko si nkan kan mo ohun te wa ro pe ko n se eyan gidi ko n wa dada e jo bawo lohun se wa si ngba to da duro olorun ke ibe lo ye ke ti fura won ni ofu fura wo oye yera wo bara se n fole beno lara nfoloko e je ka ma fura o se ri e ma je ka foju tembe lu enikan kan iba aso ni bara iba ase wiri iba aso mo odo eni iba aja aye eni iba aja buro ka ma foju tembe lu enikan kan tori ko seni ti eledumare o le ran si ni gege bi angeli eni e wo won ni igita ba foju re ni o bayi ni n pada gbe ni isubu e ma foju re ni enikan kan e se gan sa olorun lore mi oju oni ti se ri gbogbo iru okan mi laye oni pe ogbon orile yan fi lowo la kaye le yan fi loro ise ti mo mo e je ki ma je eyan lo lai mo wi pe emi abata lo modo san asola ababa omo lo momo eyan mo ti se ore mi o e ba mi be ko dariji mi ka jo ma sepo ki n to dun to n dan ko ma ba tubo baje eyin Mr. Okele yoo da fun yin eni wale eni yodo eni kako eni lowise eyin emi abata ohun lo modo san omi ti yin ohun lore yin mo be se n lo ohun laisi ki yin n ba yin lo lori ri yin n ba yin lo ẹni tẹ ẹ bá ti jọ wà pọ ẹnikẹni tẹ ẹ bá ti jọ ń ṣe pọ onítọhún yóò dàbí kó ń ló mọ ṣe ni nítorí ọlá tó wà lára ti yín òun lẹlẹdùnmarè ó máa fi hàn tiwọn bẹẹ ni wọn nítorí kan bá sun àrùn gbà. mo gbọ yìí èmi fúnra mi ò ṣàwárí ara mi mo ṣe mọ pé elédùà bó ṣe dá wa òun ló mọ bó ṣe dún ní kálukú mo sábà pé ta bá lọ sí fàájì even da wa ta láàmú ọtí onílé ọtí tó jẹ pé tèmi àtọrẹ mi bá lọ ta bá jókòó mi báyìí á sá máa rérò bíbá ó lè má já wa lára fún ó lè jẹ pọn ra fúnra wọn ni àmọ ìyọ ọlọtì ọjọ náà inú rẹ ó sáà máa dùn bá a bá wa lọ lọjọ kejì yóò máa wá pè wá ní tó jẹ kó ti mímì gan lára ni máa wò pé ẹni tí ń pè wá ẹja lọbẹ ta lọ sí fàájì ta bá sì lọbẹ ta lọ sí fàájì a máa ń inú àwa náà máa ń dùn bí èèyàn bá ti ṣe fàájì. Ó ṣe yé mi ni o mo rántí kankan gbà tí mo wà ní kékeré níbi tí àwọn ọmọ mi ti ń tajà ìyá kan wà ń tẹja ń bẹ àmọ́ wọn máa ń kiri lọ ni wọn ò fi ìyókù lẹ sí ọjà tó bá ti wá fẹ́ jáde wọn wá pẹ̀lú gbà ọkọ mi ò wá gbèrú mi ìgbà mi gan wà ó lè jẹ́ pé inú ń bí èmi lọ́wọ́ àbí kí n máa sùn níjọ́ kan mo fẹ́ kanra pé ṣé èmi nìkan mo wà nínú ọjà tí mo fi gbèrú yẹn ni gbogbo kínní ó ṣe wá ń yé mi ni pé ó ní bọ́lọ̀n ṣe dá oníkálukú àwọn kan wà tó bá kàn jókòó níbi tán ti ń ta omi lásán níbi tán ti ń ta omi ẹ̀dúkálukú mà wá ro mí ń bẹ̀ ẹnìyẹn wá rò pé torí pé òun lòun mọ̀ ọ́n sí bẹ́ẹ̀ sì wá ṣàlàyé yìí ló wá yé mi a jẹ́ pé ńgbà míì ọlọ́run a máa fi ọmọ bíbí ran ọkùnrin míì tó jẹ́ pé a máa jìyà òun àti àwọn ẹ̀ tó wà nù nígbà kan bá bímọ wọn lè máa gbé yàrá kan wọn wàá bí ọmọ yẹn tán ó lè jẹ gbà yẹn lọ nọọsì ó lè jẹ pé bóyá ó ti ń wá sẹ́ńbì kan tẹ́lẹ̀ wọn wàá pè wọn wá ní iṣẹ́ ó ṣe wáyé mi báyìí ni abájọ ẹlòmíín àgbọmọdọ
o le je bi contract to tin le tele o le je gba yen ni ti bi ti lo lohun da yen be de ni ida keji tun wa elomi agbo modo nkan to tin da tele a tun daru ah kele du a ma ko wa mo se amo se wa ri bi ta ba de ore mi ni kan ko lu se mi tori pe ngba to le mi ngba na lohun ah o dun mi tori emi ise kin mo mo se ola ti ele mi fin mi tori o lo ngba se abi to ba gbe se wa ohun ni o si le to po dun me a jojo nda fa ni e ni e ma ba to wa le mi emi gan ti wo pe o temi ti tan bo si wa sele yi a e wa be mi be o na tori pe iru nkan to na binu fun emi na le binu si o se mi ah latin loto ajo sera wa ni ama bele du asiko wa po ni ore mi wa ni o a le ja o olohun kan fe ka keko laarin ara wa lo si je ki nkan to sele o sele ese o baba e pa tun si a le ja o se ko ni se inu mi dun pelu ti mo gbo lenu ni o e wa pe fun ra yin o ati nkan o ni se yin bola yin se nroke ni dola wale agbara eledumare gbogbo gidigidi ba fowo baba idudun ni omodun be ba gbase e mo ri se o enikeni to ba wa pere yin laida edaworo edawara osoro mi won ki duro nu agbon e ma fojo tembelu enikankan ko seni ti eledumare o le ran gege bi angeli eni back.